Arákùnrin tẹramọ́. Yorùbá ní kíkà wa tí òní ni ó wá láti inú ìwé ìrèké oníbùdó láti ọwọ́ D.O. Fágúnwà. Màá bẹ̀rẹ̀ sí ń kà láti ojú ewé ìkọkànléláàádọ́rin 71 títí dé àrùndínlọ́gọ́rin 75. Nígbà tí ìyá mi lọ tán, mo fi orí lé ọ̀nà ibi tí ó fi hàn mí mò ń lọ. Mo rìn díẹ̀, ebi sì ń pa mí. Nígbà tí ó ṣe, mo dé oríta kan, mo sì bá ọ̀gẹ̀dẹ̀ pupa níbẹ̀. Mo kígbe títí kí ẹni tí ń ta ọ̀gẹ̀dẹ̀ dá mi lóhùn, ṣùgbọ́n n kò gbọ́ nǹkan kan. Mo sì wo ọ̀gẹ̀dẹ̀ náà kò ju ti sílè kan lọ. Mo bá fi sílè kan sílẹ̀, mo kó ọ̀gẹ̀dẹ̀ lọ. Ọ̀gẹ̀dẹ̀ yìí ni mo jẹ títí ilẹ̀ fi ṣú lọ́jọ́ náà. N kò sì tíì dé ibì kankan tí mo lè wí pé mo mọ̀ títí ilẹ̀ fi ṣú tí mo ní láti sùn lábẹ́ igi kan ní àárín igbó. Lọ́jọ́ kejì, nígbà tí mo jí, ebi ń pa mí. Ọ̀gẹ̀dẹ̀ kò sì wù mí jẹ. Ọjọ́ náà ni mo mọ̀ pé iye owó wà lọ́tọ̀, iye oúnjẹ sì wà lọ́tọ̀ pẹ̀lú. Mo gbé owó lé orí, ṣùgbọ́n n kò rí nǹkan fi rà. Bẹ́ẹ̀ ni n kò lè sọ owó di oúnjẹ. Nígbà tí ó ṣe, mo dé ìdí ọ̀pẹ kan, mo rí ibi tí ẹyin ti wọ̀ sílẹ̀. Mo sọ̀kalẹ̀, mo bẹ̀rẹ̀ sí í he jẹ. Ibi tí mo ti ń ṣe èyí ni mo rí ẹyẹ ìlú kan tí ó ń fò kọjá létí ilẹ̀. Mo sì sọ òkò sí i. Òkò mi bà á, mo sì pa á. Òun ni mo sun jẹ lọ́jọ́ náà títí ilẹ̀ tún fi ṣú mi sí inú igbó. Nígbà tí ó wá di òwúrọ̀ ọjọ́ kẹta, ní nǹkan bíi agogo 9, mo pàdé obìnrin kan tí ó gbé àgbàdo tútù tí wọ́n ti sè tí ó sì gbóná yaya kan tí ó ń tà. Mo yọ̀ púpọ̀ nítorí eléyìí fi hàn mí pé mò ń súnmọ́ ìlú kan àti pàápàá pé mo lè ra eléyìí jẹ. Mo ra àgbàdo náà, mo sì tún ra àwùsá pẹ̀lú. Mo gbé ẹrù mi sọ̀kalẹ̀ sí ojú ọ̀nà, mo jẹun. Ibi tí mo ti jẹun náà jẹ́ ibi tí omi wà, mo sì mu omi lé orí àgbàdo mi. Nígbà tí mo jẹun tán, mo gbé ẹrù mi mò ń lọ. Bí mo ti ń súnmọ́ ìlú náà ni mo bẹ̀rẹ̀ sí gbọ́ ariwo, igbe ẹkún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Nígbà tí mo sì máa yọ sí ibẹ̀, mo bá ọ̀pọ̀lọpọ̀ èrò tí wọ́n péjọ lọ́kùnrin lóbìnrin. Mo sì ń wo ọba ìlú náà, ó jókòó sí ọ̀kánkán. Àwọn ọlọ́pàá ibẹ̀ sì mú mi lọ sí ọ̀dọ̀ rẹ̀. Mo dé ibẹ̀, mo kí i kábíyèsí. Kò lè dá mi lóhùn kan rárá. Ẹkún ni ó ń sun tí omi rẹ aṣọ rẹ̀ gbẹdẹgbẹdẹ. Nígbà tí mo béèrè lọ́wọ́ ẹnìkan báyìí pé báwo ni ó ti rí tí gbogbo nǹkan fi rí bẹ́ẹ̀, ó mú mi lọ sí iwájú ibẹ̀ díẹ̀. Nígbà tí mo sì máa dé ibẹ̀, mo bá arẹwà wúńdíá kan tí wọ́n fi okùn dè mọ́ ilẹ̀, tí wọ́n fún ní okùn dọindọin. Ọkùnrin náà wí fún mi pé ọmọ ọba ni àti pé òun ni ó ń pa ọba lẹ́kún nítorí ọjọ́ náà ni ọjọ́ ikú ọmọ náà. Mo wádìí bí ó ti ṣe rí bẹ́ẹ̀. Ó sì dá mi lóhùn, ó wí pé ìlú tí ìwọ wà yìí ni orúkọ rẹ̀ ń jẹ́ ìlú àlùpàyídà, tí ó jẹ́ ìlú ìbànújẹ́ gidigidi. Apanirun ejò kan tí máa ń fò lófurufú tí máa ń yọ àwọn ará ìlú yìí lẹ́nu láti ìbẹ̀rẹ̀ ayé. A máa fò láti ojú ọ̀run wá bá àwọn ará ìlú ni. Ṣùgbọ́n lọ́dún yìí, àwọn babaláwo àti adáhunṣe gbogbo wádìí ọ̀ràn náà. Wọ́n sì wí pé àfi bí ọba bá fi ọmọ rẹ̀ obìnrin yìí rúbọ lọ́jọ́ òní ni apanirun ejò náà kò ní fi wá mọ́. Láìpẹ́ yìí ni ejò yìí náà ń bọ̀ láti ọ̀run, yóò sì pa ọmọ yìí jẹ. Ọ̀rọ̀ yìí yà mí lẹ́nu púpọ̀, ó sì ń bà mí lẹ́rù pẹ̀lú, nítorí n kò tíì rí ọmọbìnrin tí ó dára bí ọmọbìnrin yìí láti ọjọ́ tí mo ti dé ayé. Kò dúdú púpọ̀, kò sì pupa púpọ̀. Ó pupa fẹ́ẹ́rẹ́ báyìí ni. Kò sanra púpọ̀, kò sì tẹ́ẹ́rẹ́ púpọ̀. Ara rẹ̀ tutù, ó ń dán, ó sì ń fani mọ́ra. Ẹyin lójú rẹ̀ mọ́lẹ̀ kedere bí ẹyin lójú ọmọdé. Irun díẹ̀ tí ó sì wù ní ìpéǹpéjú rẹ̀ báyìí ó dúdú. Orí tẹ́ẹ́rẹ́, ó sì dàbí ìgbà tí òṣùpá bá ṣẹ̀ṣẹ̀ lé sí ojú ọ̀run. Eyín ẹnu rẹ̀ rí wẹ́ẹ́rẹ́. Ó funfun bí eyín ajá. Orí gbogbo eyín náà sì dọ́gba lọ. Ọ̀kan kò tà sí èkejì. Ètè rẹ̀ mọ́ ní ìwọ̀ntúnwọ̀nsì. Kò nípọn púpọ̀, kò fẹ́lẹ́ púpọ̀, kò dúdú ré kọjá, kò pupa tayọ, ó bá ẹnu mu. Ahọ́n rẹ̀ pupa, kò sì ní èérí kan ṣoṣo. Irun orí rẹ̀ dúdú, ó sì ń dán. Bẹ́ẹ̀ ni ó sì dín wíníkì wíníkì. Nígbà tí mo rí i, ọkàn mi gbọgbẹ́. Mo sì wí fún ọba wípé n ó bá ejò náà jà, n ó sì ṣẹ́gun rẹ̀. Ọba kò gbà bẹ́ẹ̀. Ó ní kí n má ṣe bẹ́ẹ̀ nítorí pé lọ́nà kínní n ò lè ṣẹ́gun ejò náà, àti lọ́nà kejì ejò náà yóò fi ojú gbogbo ará ìlú yìí rí nǹkan lẹ́yìn ìjà mi.
Èmi náà gbọ́ ọ̀rọ̀ ọba ni, ṣùgbọ́n òun kò gbà bẹ́ẹ̀. Ibi tí mo ti ń bá ọba jiyàn ni ariwo ta pé ejò náà ń fò bọ̀ ní àwọsánmọ̀. Wéré ọba dìde, ó ń wo ohun tí yóò dé bá ọmọ òun. Èmi náà sì ti fa idà mi yọ. Idà tí ìyá mi fún mi láti ìsà òkú pé kí n fi bá ewúrẹ́ ìbẹ̀rù jà. Mo fà á yọ. Mo dúró ti ọmọbìnrin náà. Ejò yìí ń jábọ̀ lọ́dọ̀ wa. Bí ó ti ń jábọ̀ tagbára láti gbé ọmọbìnrin náà, mo dì í ní ọrùn mú. Wéré ó fi ọmọbìnrin yìí sílẹ̀, ó kọjú sí mi. Ó fi orí sọ mí ní igbá àyà, mo sì ta gẹ̀ẹ́gẹ́ lọ sí iwájú. Lẹ́yìn náà, ejò burúkú yìí lọ́ mọ́ mi bí ìgbà tí ìtàkùn bá lọ́ mọ́ igi oko. Ó lọ́ mọ́ mi ní ìdí, ó sì kàwé mi lára láti ìdí mi dé ọrùn. Lẹ́yìn èyí, ó ń fi ìrù rẹ̀ nà mí. Ó nà mí tó bẹ́ẹ̀ tí mo fi ṣubú tí èmi àti òun yí lọ gbirigbiri. Ní àkókò yìí ni mo rí àyè di idà mi mú. Mo fà á yọ nínú àkọ̀. Mo fi ṣóńṣó orí rẹ̀ gún un ní inú. Idà náà wọlé sí i lára. Ó tú kúrò lára mi. Ó sì na ọrùn àti ìdajì ara rẹ̀ sí òkè. Ó ké bí kìnìún. Oró idà yìí mú un. Ó tún gbé ọrùn rẹ̀ lé ilẹ̀. Ó ń fi orí gbé ìpàǹtí ní ilẹ̀ kiri bí ìgbà tí pẹ́pẹ́yẹ bá ń fi ẹnu wá oúnjẹ létí odò. Ìgbà yìí ni èmi náà wá tún di àdá mi mú. Mo fi ọwọ́ méjèèjì gbé e sókè. Mo ṣá a mọ́ ọ ní ọrùn. Díẹ̀ ló sì kù kí n bẹ́ ẹ já. Báyìí ni mo rí ẹ̀yìn apanirun ejò tí ń fò lófurufú tí ó ń pa àwọn ọmọ ọlọ́mọ jẹ. Ọba fi bùkún fún wa kọjọ́ ayé wa kò gùn kó lóyìn. Fìdẹ̀ra fún wa, ọba fi bùkún fún wa, ká má ṣiṣẹ́ àṣedànù, ká má dèrò ẹ̀yìn láyé. Òpómúléró TV.